Ẹ kú déédéé àsìkò yìí ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ tí ń gbádùn ìwé yìí. Mo nígbàgbọ́ wípé gbogbo wa là ń rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ bá a ṣe ń ka ìwé náà tá a ṣe ń gbọ́. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún ìfaradà yín débi tí a ti kàdé ní àsìkò yìí. Orí kẹfà la wà báyìí o, Ireke Onibudo orí kẹfà tí àkòrí rẹ̀ ń jẹ́ ìtọ́forítì tí ń gbé inú ìlú rẹ̀. Nígbà tí ó di oṣù kẹta tí ìfẹ́kúyà kú, ọba pè mí ní òwúrọ̀ ọjọ́ kan. Nígbà tí mo dé ọ̀hún, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó ní, Ireke Onibudo, èmi ni mo pè ọ́. Pípè tí mo sì pè ọ́ lónìí, ìwọ náà ni mo lè ṣe bẹ́ẹ̀ pè ní ìlú yìí, nítorí ìwọ nìkan ló lè ṣe nǹkan tí mo fẹ́ rán ọ. Kí a tó rí erin, ó di igbó. Kí a tó rí ẹfọ̀n, ó di ẹ̀dọ̀. Kí a tó rí ẹni tí ó máa ṣe bí rẹ, ó di ìmọ̀ alákejì. Ọ̀dọ̀ abàmì ẹ̀dá kan ni mo fẹ́ rán ọ. Ìrìn ibẹ̀ yóò sì gbà tó oṣù méjì gbáko kí o tó lè padà dé. Síbẹ̀, mo fẹ́ kí o lọ fún mi. Ọ̀dọ̀ ẹni tí mo fẹ́ rán ọ ni ẹni tí ń jẹ́ ìtọ́forítì tí ń gbé inú ilẹ̀. Olóògùn ni ìtọ́forítì, ọlọ́gbọ́n sì ni. Kò sí olóògùn rẹ̀, kò sì sí ọlọ́gbọ́n rẹ̀ lóde ayé. Nǹkan tí mo fẹ́ kí o bá mi ṣe lọ́dọ̀ rẹ̀ nìyí. Mo fẹ́ kí o lọ bá mi gba nǹkan tí wọ́n lò fún àìsàn mi. Nítorí láti ọjọ́ tí ẹ̀fọn ti ṣẹ̀ mí, ara mi yìí kò jẹ́ ara. Mò ń rọ́jú jáde ni. Eléyìí ni yóò jẹ́ iṣẹ́ kìíní tí o máa ṣe fún mi lọ́hùn. Ṣùgbọ́n iṣẹ́ kejì ṣe pàtàkì ju ti èkíní lọ. Èyí ni wípé mo fẹ́ kí o lọ kọ́ ọgbọ́n fún ọgbọ́n nípa ìlú yìí. Ọ̀nà tí a ó fi máa ṣe gbogbo nǹkan tí yóò fi máa dára. Ọ̀nà tí àlàáfíà fi máa dé tí owó sì fi máa wọ ìlú yìí. Àwọn nǹkan méjì yìí ṣe pàtàkì láàárín àwọn ọmọ ènìyàn. Ìlú tí kò bá ní àlàáfíà kò lè gbádùn owó. Èyí tí kò bá sì ní owó kò lè ní àlàáfíà pípé. Àlàáfíà wo ló wà ní ilé ẹni tí ebi ń pa? Nítorí náà, nǹkan tí mo fẹ́ kí o bá mi ṣe nìyí, Ireke Onibudo. N kò sì ṣiyèméjì rárá wípé o kò ní jẹ́ kí ojú tì mí àti pé o máa ṣe nǹkan wọ̀nyí fún mi. Nígbà tí ọba parí ọ̀rọ̀ rẹ̀, èmi náà fún lésì mo ní kábíyèsí. Agbára wo ni ewúrẹ́ ní níbi tí olóòtú rẹ̀ wà? Àgùntàn lè wí pé òun á ṣe bí òun ti fẹ́ níwájú ẹni tó ní. Ẹṣin lè gbọ́n ju olúwa rẹ̀ lọ bí? Èèwọ̀, n kò lè kọ́ iṣẹ́ fún yín, n kò tó bẹ́ẹ̀, n kò tilẹ̀ gbọ́dọ̀ ní. Ẹ̀yin ni mo dúró tì níyìí. Nítorí náà, ibi tí ẹ bá rán mi, n ó lọ. Ṣùgbọ́n kinní kan ni mo rò pé ìrìn àjò náà yóò gba ìmúra gidigidi. Nítorí ẹni tí ń gbé inú ihò ilẹ̀ ó kúrò ní ẹni kékeré. Nítorí ìdí èyí, mo fẹ́ kí ẹ wá dé ènìyàn méjì tàbí mẹ́ta tí a ó jọ lọ. Mo fẹ́ kí ẹ yan àwọn bíi méjì náà láàárín àwọn oníṣègùn yìí. Nítorí bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò lè wò yín nínú àìsàn yín yìí, síbẹ̀ ẹni tí ó mọ ewé méjì tàbí mẹ́ta yàtọ̀ sí ẹni tí kò mọ nǹkan kan. Èyí tí mo rí tí mo lè sọ nìyí, kábíyèsí. Kí Ọlọ́run bùn yín lẹ́yìn. Nígbà tí mo ní báyìí, ọba gba ìmọ̀ràn mi. Ó ní òun náà ni kí ó pe àwọn oníṣègùn yìí jọ kí n yan ẹni tí mo bá rò pé ó yẹ kí ó bá wọn lọ. Lọ́jọ́ kẹta lẹ́yìn èyí, mo pe ìpàdé àwọn oníṣègùn, mo sì bá gbogbo wọn sọ̀rọ̀. Mo ní, ẹ kú ìjókòó ẹ̀yin jọ̀mọ́. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo pè yín sí. Iṣẹ́ ńlá kan ló dé tí a máa ṣe fún ilẹ̀ yìí. Ọba ló sì fún mi láṣẹ. Mo rò pé ẹ ti lè gbọ́ orúkọ ìtọ́forítì tí ń gbé inú ihò ilẹ̀ yìí. Ìtọ́forítì tó gbọ́n ju gbogbo ènìyàn tí ó sì ní oògùn ju ẹnikẹ́ni. Ọ̀dọ̀ rẹ̀ ni à ń lọ. À ń lọ kí a bá lọ kọ́ ọgbọ́n tí ilẹ̀ yìí yóò fi máa ti ibi gíga dé ibi gíga, tí yóò máa ní òkùnkùn lé orí òkùnkùn, tí àlàáfíà yóò sì jẹ́ ìpín olùgbé ibẹ̀. Lọ́nà kejì, a ó rí oògùn díẹ̀ kan sí èyí tí a mọ̀ lọ́dọ̀ ìtọ́forítì. A ó sì ṣe ilẹ̀ yìí lóore nípa bẹ́ẹ̀ àti pàápàá ọba wa. Nítorí náà, nǹkan tí a máa ṣe nísinsìnyí ni pé kí a jókòó, kí a pa èrò. Báwo ni ẹni tí ó máa lọ ti máa pọ̀ tó? Àwọn wo ni kí ó lọ? Ọjọ́ wo ni kí a sì múra tirẹ̀? Ẹ kú ìjókòó. Nígbà tí mo rí báyìí, àwọn oníṣègùn gba tọkàntọkàn wípé ó yẹ kí a lọ. Wọ́n pinnu pé kí ẹni mẹ́ta lọ. Wọ́n sì yàn mí gẹ́gẹ́ bí aṣáájú nínú ìrìnàjò náà. Àwọn méjì tí wọ́n tún yàn ní ọkùnrin kan tí à ń pè ní èrò ọkàn àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ kùmọ̀fẹ̀yìntì. Èrò ọkàn kì í ṣe ọmọ ìlú Al-Qaeda. Ó wá ṣiṣẹ́ níbẹ̀ ni. Ó sì ti fi ìdí múlẹ̀ níbẹ̀ dáadáa. Etí ìlú mi ni ìlú rẹ̀. Olóyè lórí ènìyàn, ṣùgbọ́n kò
Kòmọ́fẹ̀yìntì ni ẹni tí oríkì rẹ̀ ń jẹ́ alágídí ọkùnrin, nítorí ènìyàn líle gbáà ni. Ọmọ ìlú àlùpàídà ni, ọmọ ènìyàn pàtàkì sí ni pẹ̀lú, ṣùgbọ́n ìpáàyàn ni ó yan garawa. Nígbà tí a ti parí ìpàdé yìí ni mo ti sọ fún ọba. Ìgbà náà ni mo sì ti bẹ̀rẹ̀ sí ní múra. Onírúurú àwọn adáhunṣe ló wá sí ilé mi. Mo fi 100 ẹyẹlé ṣe ẹbọ ní ìkóríta. Mo fi 100 àdàbà ṣe ẹbọ ní ẹ̀yìnkùlé. Ẹgbẹ̀ẹ́gbẹ̀rin gbẹ́rẹ́ ní ibẹ̀ ní àtàrí mi. Mo pa ewúrẹ́ 9. Mo pa àgùntàn 9. Mo pa pẹ́pẹ́yẹ 9 kí ọ̀run bá a sàn nínú. Mo sì ṣe sàárà pàtàkì. Mo pe ogúnlọ́gọ̀ ọmọdé kí wọ́n wá jẹun ní ilé mi. Mo ṣe ètùtù fún oṣó. Mo ṣe fún àjẹ́. Mo sì bí àwọn àǹjọ̀nú gbogbo. Lẹ́yìn tí mo múra báyìí tán, mo wá dá ọjọ́ lílọ wa. Àwọn tí a jọ ń lọ náà ti múra bí èmi. Nígbà tí ọjọ́ lílọ wa kù ọ̀la, a lọ sí ọ̀dọ̀ ọba ní ààfin. A kí ó dìgbò ṣe. Ilé mi ni àwọn méjì tí a jọ ń lọ sùn lójú ọjọ́ náà. Ìgbà tí àkùkọ ìṣáájú sì ti kọ ní ọjọ́ kejì ni a ti kó ẹsẹ̀ sí ọ̀nà. Èmi mú ìdà tí ìyá mi fún mi lọ́wọ́. Mo fi sínú àkọ̀ rẹ̀. Mo gbé ìka apá. Èrò ẹ̀yìn mú ọ̀bẹ olójú méjì sínú àpò rẹ̀. Kòmọ́fẹ̀yìntì gbé kùmọ̀ rẹ̀. Àwọn nǹkan tí a fi ṣe ọkùnrin sí ọwọ́ kò ju ìwọ̀nyí náà lọ. Ọ̀nà tí a ó rìn kò tóbi, ọ̀nà kékeré ni. Òun a ó sì sí dé ilé ìgbọ̀nforítì fún odindi oṣù kan. Inú aginjù ni a ó máa bá lọ. Àwọn ẹranko búburú àti àwọn abàmì ẹ̀dá sì wà lójú ọ̀nà níwájú wa. Gbogbo ìwọ̀nyí náà la sì mọ̀ kí a tó múra. A kó oúnjẹ díẹ̀ sí inú àpò tí a ó máa jẹ lọ́nà ìṣúná. Òjò kan rọ̀ lọ́jọ́ tí a kúrò nílé tí ó pa wá gan ni. Etí wa fẹ́rẹ̀ di. Gbogbo ewéko tútù ni. Àgbàrá òjò dàgbò sí ojú ọ̀nà. Àbàtà bà wá lẹ́sẹ̀ gbogbo. Aṣọ wa rẹ̀. Òtútù ńlá bẹ̀rẹ̀ sí ní mú ni. À ń pa eyín kékeré. Bí atẹ́gùn sì ti ń fẹ́ ni omi ń gbọ̀n lórí lórí. Ìgbà tí a sì tún tilẹ̀ rìn díẹ̀ ni a bá igi ńlá kan tí ó wó di ojú ọ̀nà. A tún ní láti wọ igbó kí a já ojú ọ̀nà níwájú. Bẹ́ẹ̀ ni ibi tí a tún wọ̀ kún fún igi ẹlẹ́gùn gbogbo. Ẹ̀gún sì gbóni lára yẹlẹyẹlẹ. Nǹkan tí a lè pè ní ìyọnu lọ́jọ́ tí a kúrò ní ilé náà kò ju èyí lọ. Kò sì sí nǹkan kan tí ó tún dà wá láàmú fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lẹ́yìn náà. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ keje, a dé òkè ńlá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ hílàhílò. Òkè náà burú gidigidi. Ẹgbẹ́ rẹ̀ ń dán bí ìgbà tí gbẹ́nàgbẹ́nà bá fa igi. Òkè pàápàá kò dúró sí ojú kan. Ó mì sí wá sẹ́yìn. Ó ń ti ènìyàn sí ìsọ̀hún bí olúwa rẹ̀ bá ti ń dúró. Mo fẹ́rẹ̀ tàkìtọ̀ bọ́ níbi tí mo ti ń gun òkè hílàhílò lọ. Ìgbà tí ó ṣe, a rí òkè náà. Ó gbiná ní ìsàlẹ̀. Ó sì ń jó bọ̀ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ ni òkè nìyí. A kò lè yára gùn. A sì fi ara wa sílẹ̀ fún ikú. Nígbà tí ó ṣe, èrè ọkàn wí fún wa pé àǹjọ̀nú ibẹ̀ ló ń fẹ́ yọ wá lẹ́nu. Mo sì wo ojú ọ̀run. Mo ké sí Ọlọ́run ọba wípé yọ wá nínú ìyọnu náà. A kò ṣe ẹnikẹ́ni ní ibi. A kò sì ní ìbàjẹ́ kan lọ́kàn ibi tí à ń lọ. Mo ní ìwọ Ọlọ́run ọ̀run tí ó dá igi, tí ó dá ewéko, tí ó dá kòkòrò, tí ó dá àwọn ẹranko, tí ó sì fi àwọn ènìyàn sí ìtọ́jú wọn. Ìwọ náà ló dá òkè. Jọ̀wọ́ pa iná ìjàmbá odò ẹsẹ̀ wa. Tí ilẹ̀kùn ìbànújẹ́ tí ó fẹ́ yọjú sí wa. Dojú ìjà kọ bìlísì nítorí wa. Pa iná tí ń bọ̀ ní ìsàlẹ̀ ní Olódùmarè pa. Pa iná náà. Ẹlẹ́dàá pa iná náà. Ẹni ìyanu pa iná náà. A lè wí lè ṣe má ṣàì pa á fún wa. Má sì jẹ́ kí a kú sí orí òkè yìí. Má jẹ́ kí òkè hílàhílò pani rẹ́ nínú ayé. Má ṣàì jẹ́ kí a dé ibi tí à ń lọ. Má sì ṣàì jẹ́ kí a padà dé ilé dandan. Báyìí ni mo sọ. Nígbà tí ó sì ṣe, a rí i pé iná náà bẹ̀rẹ̀ sí ní kú. A sì ń gun òkè náà lọ. Nígbà tí ó pẹ́, a gùn dé orí. Ṣùgbọ́n dípò kí ó rẹ̀ wá nígbà tí a gùn tán, ṣe ni ara wa túbọ̀ le koko. Bí a rí òkè méjì bẹ́ẹ̀ sí i, a máa gùn ni. A ti kọjú sí ọ̀nà wa. À ń lọ. Nígbà tí ó sì di ọjọ́ kẹfà lẹ́yìn èyí, a dé ìlú kan. Ìlú náà yàtọ̀ sí gbogbo ìlú tí mo ti dé rí. Ìdí ìyàtọ̀ rẹ̀ sì ni pé kò sí wóró obìnrin kan níbẹ̀. Gbogbo àwọn tí a bá pàdé ọkùnrin ni wọ́n. Ọba ibẹ̀ ni ẹni tí ń jẹ́ ìgbáyé gbọ́rùn nítorí ojoojúmọ́ ní máa ń lọ sí òde ọ̀run. Ìlú náà wà gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Ẹlẹ́dàá ṣe láti fi hàn bí ayé ọmọ ènìyàn ìbá ti rí bí kò bá sí obìnrin. Bí ènìyàn bá ń fẹ́ ọmọ ní ìlú náà, á lọ sí ọ̀dọ̀ ìgbáyé gbọ́rùn. Á sọ fún un, á sì fi àwòrán ara rẹ̀ fún obìnrin. Ìgbáyé gbọ́rùn á mú àwòrán náà lọ sí òde ọ̀run.
á sì mú ọmọ kan bọ̀ tí wọ́n ṣe láti ọ̀run tí ó jọ ẹni náà. Ṣùgbọ́n mo ṣe àkíyèsí wípé ìfẹ́ tó wà láàárín àwọn òbí sí ọmọ níbẹ̀ kò ju kékeré lọ. Àwọn ọmọ kò sì ń gbọ́ràn sí òbí wọn lẹ́nu nítorí àwọn tí ó ní wọn kò ṣe àpọn nítorí wọn. Wọn kò mọ iye ọmọ nítorí wọn kò ní ọwọ́ nínú bíbí wọn. Ìgbéga ńlá gbáà ni fún àwọn ọmọ rẹ̀ nígbà tí Olódùmarè fún wọn ní agbára àti máa bímọ fún ara wọn. Èyí ni pé Olódùmarè fún wọn ní ààyè àti ní ọwọ́ sí dídá ènìyàn sí òde ayé. Ṣùgbọ́n kíní kan tí mo tún ṣe àkíyèsí ní ìlú àwọn ọkùnrin yìí ni pé wọ́n ya ara oko nítorí ọ̀pọ̀lọpọ̀ ni ó ń sán ìbàǹtẹ́ kiri láàrin ìlú. Ìwòsí ni ogúnlọ́gọ̀ wà nínú ilé wọn. Ó sì tún yà mí lẹ́nu láti rí i pé owó kò pọ̀ ní ìlú náà tó nítorí wọn kò rí àyè ṣiṣẹ́. Wọ́n láti wá oúnjẹ ara wọn, kí wọ́n tọ́jú ilé, kí wọ́n pọn omi, kí wọ́n sì ṣe onírúurú iṣẹ́ tí obìnrin ń ṣe. Ṣùgbọ́n ìrẹ́pọ̀ wà nílùú náà ju bí mo ti ní èrò lọ. Wọn kò ń fi agbára dá sí nǹkan oní nǹkan. Wọ́n ní ìtẹ́lọ́rùn sí nǹkan ara wọn. Bí méjìlá sì ń gbé pọ̀, a kò ń gbọ́ ìjà wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìjà máa dé sí àárín wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí ìjà bá sì ti dé, kò ń pẹ́ di wípé kí wọ́n máa lu ara wọn, kí ara wọn bó fẹ́lẹ́fẹ́lẹ́. Òmíràn á sì tilẹ̀ kú pátápátá ni. Ariwo pọ̀ ní ìlú náà lójú tèmi nítorí bí wọ́n ń sọ̀rọ̀, ohùn á máa le koko. Bí wọ́n bá sì ń rẹ́rìn-ín, ẹ̀rín wọn á máa tani létí ṣàṣà. Kò sí nǹkan tí ó rọ̀ ní nǹkan wọn. Ijó wọn le, orin wọn le, ìlú wọn le. Bí wọ́n bá ń ṣeré, ìré líle ni wọ́n máa ń ṣe. Ṣé ni wọ́n á máa lé ara wọn ká tí wọ́n á máa lu ara wọn. Wọ́n ń ṣe ọ̀rẹ́ ara wọn lóòótọ́, ṣùgbọ́n kò sí irú ìfẹ́ ìjìnlẹ̀ tí ó máa ń wà láàárín ọkùnrin àti obìnrin méjì nígbà tí wọ́n bá ń fẹ́ ara wọn. Ìfẹ́ tí máa rúbò wọ́n bí ọtí, tí máa pa wọ́n bí ẹmu, tí ó sì máa ń mú kí tọkùnrin tóbìnrin di afọ́jú tí wọn kò lè rí nǹkan tí ó dára mú. Èyí ni kò sí ní ìlú náà. Ṣùgbọ́n ìlú náà mọ́ tónítóní. Wọ́n ro gbogbo ojú ọ̀nà àárín ìlú, wọ́n sì ṣe títì sí ìlú náà kiri. Bí ilẹ̀ bá sì ti mọ́ ni olúkúlùkù mú ohun ìgbálẹ̀ rẹ̀ tí ó ń gbá ìta. Ṣùgbọ́n wọn kò ń ṣe ètò ilé wọn dáadáa. Gbogbo rẹ̀ á rí gbúrúgbúrú. Wọ́n á gbé àga sí ibi tí wọ́n rí. Wọ́n á fi fìlà kọ́ ibi tó wù wọ́n. Wọn kò sì mọ ibi tí wọ́n bá fi nǹkan sí. Ojoojúmọ́ ni wọ́n wá nǹkan wọn kiri. Oúnjẹ wọn dára ní ìlú náà ṣùgbọ́n ọbẹ̀ wọn kò dùn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí mo wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní ìlú náà, mo wá rí i pé bí kò bá sí obìnrin láyé, ayé kì bá ti dùn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan ìbá le koko. Kò bá sì ti sí nǹkan tí ó lè ṣe ètùtù sí nǹkan líle ayé. Ẹwà ọmọ ènìyàn kò bá sì ti máa yọ. Àwọn ènìyàn kò ní bìkítà àti máa tọ́jú ara wọn nítorí bí ẹgbẹ̀rún ọkùnrin bá péjọ tí kò bá sí obìnrin kan, wọ́n lè máa rìn lójú ara wọn. A kúrò ní ìlú náà lọ́jọ́ kẹta. A sì ra oúnjẹ díẹ̀ lọ́wọ́ fún àwọn àgbẹ̀ wa. Kò pẹ́ púpọ̀ tí a kúrò yìí tí a dé ibi tí orúkọ rẹ̀ jẹ́ Agéjú Ìrẹ̀wẹ̀sì, níbi tí ojú wa ti rí nǹkan. Bí a ti rìn díẹ̀ ni òkùnkùn déédéé ṣú tí a kò mọ ibi tí a lè gbé ẹsẹ̀ sí mọ́. Bí a sì ti ń taná sí àtùpà ni àtùpà ń kú. Bẹ́ẹ̀ ni à ń gbọ́ igbe àwọn erin bí wọ́n ti ń ké sí ara wọn. Ọ̀kan nínú wọn tilẹ̀ gbé iná lé orí, ó ń bọ̀ níwájú wa. Ìgbà tí ó sì rìn díẹ̀, a kò rí mọ́. Àfi ìgbà tí a tún wo ẹ̀yìn tí a tún rí iná orí rẹ̀. Bí ó ti ṣe kọjá wa tí a kò mọ̀ tí ojú sú mi. Nígbà tí ó ṣe, a dé ibi kan tí a ti ríran díẹ̀ báyìí ṣùgbọ́n bí a ti dé ibẹ̀ tí àwọn iwájú ni a rí irin kan tí ó ní ìwo kan lórí tí ó ń bọ̀ níwájú wa. Bí ó ti yọ lọ́kọ̀ọ̀kan ló ti na ọwọ́ méjì gbalaja bí ẹni pé òun fẹ́ ká wa mọ́ ibì kan kí a má bàa sá lọ. Ẹ̀rù bà ni, a sì ń wara wa lójú yálà wípé kí a sá lọ ní o tàbí kí a dúró dè. Ọmọfẹ̀yìntì ló kọ́kọ́ sọ̀rọ̀. Nígbà tí ó sì sọ̀rọ̀ ó ní òun ò bá irin náà jà ni. Ó múra, ó bọ́ síwájú. Àwa náà tẹ̀lé. Irin náà ń bọ̀ lọ́dọ̀ wa. Nígbà tí ó kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ wa, ó ní, "Ta ni ẹ̀yin wọ̀nyí? Kí lẹ gbẹ́kẹ̀lé? Níbo lẹ ti ń bọ̀? Níbo lẹ ń lọ? Ẹ pàdé ìjọ̀gbọ̀n lónìí. Ẹ kó èèmọ̀ lọ́nà. Ẹ da aṣọ wàhálà bora. Ọwọ́ ìbànújẹ́ tẹ̀ yín. Ìjàmbá ṣe yín. Ẹ rìn lọ́jọ́ ebi ń pa ọ̀nà. Òní ni ọjọ́ ìjọ̀gbọ̀n. Òní ni ọjọ́ òpin. Òní ni oòrùn ti là lójú yín mọ́. Ẹ ti bọ́ sí tàkúté. Pípa ni mo máa pa gbogbo yín jẹ." Nígbà tó wí báyìí tán, a kò sọ̀rọ̀ kan ṣùgbọ́n gbogbo wa múra.
kùmọ̀fẹ̀yìntì ló kọ́kọ́ kọlù wọ́n sì ja ìjà náà tó bẹ́ẹ̀ tí mo lè wí fún ọ pé n kò rí irú rẹ̀ rí. Kùmọ̀fẹ̀yìntì jẹ́ alágbára ọkùnrin, irin náà sì le. Nígbà tí ó mú kùmọ̀fẹ̀yìntì, ó bẹ̀rẹ̀ sí tì í lọ sí ibi òkúta kí ó bá fi orí rẹ̀ na òkúta, ṣùgbọ́n kùmọ̀fẹ̀yìntì gba ara rẹ̀. Ó gbé ẹbọra náà ní ẹsẹ̀ ọ̀tún, onítọ̀hún tiro. Ìgbà tí ó ṣe, ó ká mọ́ kùmọ̀fẹ̀yìntì lọ́rùn, ó sì fún ní ọrùn bí ẹni pé ó fẹ́ pa á. Ó sì pẹ́ díẹ̀ kí onítọ̀hún tó lè já ọwọ́ rẹ̀ kúrò tí ó sọ ọ́ sí iwájú. Ìgbà tí ó sì tún dé ọ̀hún, ó na ìwo orí rẹ̀ síwájú. Ó ń sáré bọ̀ lọ́dọ̀ kùmọ̀fẹ̀yìntì, ó ń fẹ́ fi ìwo náà gún pa. Onítọ̀hún náà sì fi gbogbo agbára gbé kùmọ̀ rẹ̀, ó nà án mọ́ ọ ní ìwo. Eléyìí du irin náà, ó sì tàgé. Àkókò náà ni èmi náà wá fa idà mi yọ tí mo pàkúrú sí irin náà tí mo ṣá a mọ́ ní ẹ̀yìn ọrùn. Àdá yìí ràn dáadáa, ṣùgbọ́n dípò ẹ̀jẹ̀, omi ló ń jáde lára rẹ̀. Mo tún ṣá a ní òmíràn, mo tún tẹ ọwọ́ mọ́ ọ, mò ń ṣá a. Kùmọ̀fẹ̀yìntì náà ń lù ní kùmọ̀ rẹ̀. Nígbà tí ó pẹ́, ó ṣubú lulẹ̀, ṣùgbọ́n bí ó ti ṣubú báyìí, a kò tún rí mọ́. Ibi tí a rí i mọ́ sí nìyẹn. Ó ṣubú lójú wa, ṣùgbọ́n kò dìde lójú wa. Nígbà tí ó di ọjọ́ karùn-ún tí a kúrò ní ìlú àwọn ọkùnrin, a dé ìlú àwọn obìnrin níbi tí kò sí ọkùnrin kan rárá. Orúkọ ọba wọn ni ẹyẹ ọ̀run. Ọ̀nà kan náà tí àwọn ọkùnrin fi ń gba ọmọ lóde ọ̀run náà ni àwọn obìnrin fi ń gba ọmọ wọn. Àwọn obìnrin tí mo rí wọn kò fi ara wọn pamọ́ bí obìnrin rárá. Púpọ̀ nínú wọn ló rìn ní hòhò nínú ilé wọn. Àwọn wúńdíá gbogbo ń ró aṣọ ni, wọn kò wọ bùbá. Wọn kò sì bìkítà nígbà tí aṣọ wọn bá tú tí wọ́n bá ń tún ró ní ìgboro. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu láti rí i pé gbogbo nǹkan tí ọkùnrin ṣe ni àwọn náà ń ṣe. Oko wọn tóbi, ó níláárí. Iṣu wọn ta, àgbàdo wọn yọ ọmọ, èrè wọn sì so. Wọ́n ń ṣe irú eré tí ọkùnrin ṣe. Wọ́n ń sáré, wọ́n ń fò, wọ́n ń gun ẹṣin, wọ́n ń gun igi. Ní ìlú náà, fáàrí wọn ju ti ìlú àwọn ọkùnrin lọ, ṣùgbọ́n wọ́n gbádùn àti máa sọ̀rọ̀ ara wọn lẹ́yìn kiri. Nínú gbogbo àwọn tí a bá pàdé níbẹ̀, ṣàṣà ni ẹni tí kò sọ̀rọ̀ ẹlòmíràn ojú wa. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé ilé wọn kò mọ́ bí mo ti rò pé ó yẹ kí ó mọ́ tó. Ìdí rẹ̀ sì ni pé wọn kò rí àyè ṣiṣẹ́ ilé níwọ̀n ìgbà tí wọ́n ti ń ṣiṣẹ́ tí ó yẹ kí ọkùnrin ṣe mọ́ iṣẹ́ wọn. Ìlú wọn kún fún koríko, ó sì dàbí ẹni pé iṣẹ́ náà pọ̀ ju bí wọ́n ti lágbára mọ́. Aṣọ wọn kò ní èérí, ṣùgbọ́n wọ́n lè di ẹrù púpọ̀ sí ìyàrá wọn. Bí wọ́n bá sì ń lọ sí ìdálẹ̀, wọ́n á di ẹrù kìtìkìtì. Kò sí nǹkan tí wọn kò ní dìtàn. Mo rí eléyìí nínú ilé tí a wọ̀ sí, nítorí obìnrin kan lọ sí ìdálẹ̀ níbẹ̀ lójú wa. Ṣùgbọ́n wọ́n lè bẹ̀rù púpọ̀. Bí ilẹ̀ bá ti ṣú díẹ̀, wọn kò ní lè nìkan rìn lọ sí ibikíbi. Púpọ̀ nínú wọn kò sì lè pa ejò bí ó ti wù kí ejò náà kéré tó. Ṣùgbọ́n àwọn díẹ̀ wà níbẹ̀ tí wọ́n ń pa ejò tí kò bá tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀dá tí ó tètè ń sọkún ni wọ́n. Nǹkan kékeré lè mú àgbàlagbà wọn máa kígbe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àánú ń bẹ ní ojú wọn. Bí nǹkan bá ṣe ẹnìkan, wọn kò ní ṣàì bá a kẹ́dùn, wọn kò sì ní ṣàì lọ sí ilé olúwa rẹ̀ lọ kí. Bí oníwà tútù ti wà níbẹ̀ náà ni a rí oníwà líle. Mo ṣe àkíyèsí bí wọ́n ti ṣe ń lo ọmọ ọ̀dọ̀ wọn. Ẹlòmíràn ń lo ọmọ ọ̀dọ̀ bí ẹni pé ọ̀nà ikú rẹ̀ ló ń wá. Òmíràn sì ń lò bí ẹni pé ẹ̀yìn òbí. Á fún un ní iṣẹ́ tí ọwọ́ rẹ̀ ká, á fún un ní oúnjẹ tí ó dára. Òfin wọn kò lágbára jù bẹ́ẹ̀ lọ. Wọn kì í ka àwọn tí ó bá ń ṣiṣẹ́ ìlú sí bí ó ti yẹ. Wọn á máa lo òfin bí wọ́n ti fẹ́. Àwọn bá sì sọ fún wọn, wọn á dà á sí ìjà. Ṣùgbọ́n èyí náà dára púpọ̀ fún kìíní kan rẹ̀. Olùfọkànsìn ní gbogbo wọn. Àwọn onígbàgbọ́ kì í pa ṣọ́ọ̀ṣì jẹ. Àwọn onímọ̀lé ń lọ sí mọ́ṣáláṣí lákòókò. Àwọn abàrìṣà sì ń lọ sí ilé òrìṣà wọn. Kò sí ẹnìkan nínú àwọn obìnrin náà tí kò gba nǹkan kan gbọ́. Nígbà tí mo wo gbogbo wọn, tí mo sì tún wo ohun tí mo rí ní ìlú àwọn ọkùnrin, mo rí i wípé ọgbọ́n ẹlẹ́dàá pọ̀ púpọ̀ tí ó dá ọkùnrin àti obìnrin sí òde ayé. Àwọn ọkùnrin dúró bí egungun, àwọn obìnrin sì dúró bí ẹran ara ní ara ènìyàn. Láìsí egungun, ẹran kò lè ṣe nǹkan. Láìsí ẹran, egungun kò lè ṣe nǹkan. Ọjọ́ kẹta tí a dé ìlú àwọn obìnrin ni a fi ibẹ̀ sílẹ̀, tí a sì tún múra sí ìrìnàjò wa sí ilé ìtànforítì tí ń gbé ihò ilẹ̀. A rìn títí a kò rí nǹkan kan fún odindi ọjọ́ 9 lẹ́yìn èyí. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ 10,
a dé ibi kan tí orúkọ rẹ̀ ń jẹ́ aginjù mímọ́. Ó kù ọjọ́ kan kí a dé ibi tí aginjù mímọ́ yìí kún fún ẹ̀rù gidigidi. Àwọn igi títóbi wà ní apá ọ̀tún àti apá òsì ojú ọ̀nà, wọ́n sì gbá ìdí wọn mọ́ tónítóní. Kò sí ẹyẹ tàbí ẹranko kan níbi tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Gbogbo ibẹ̀ sì dákẹ́ minimini bíi ọ̀gànjọ́ òru. Bí a ti ń lọ, a rí ọkùnrin kan. Ó dúró sí ẹ̀bá ọ̀nà. Nígbà tí a dé ibẹ̀, a kí òun náà sì kí wa. Bí a sì ti wòye pé ó ń fẹ́ ṣe nǹkan kan, a dúró à ń wò ó. Ó sì mú èso igi kan, ó gbìn ín lójú wa. Ojú wa náà ni igi yìí ṣe hù, tí ó ga sókè tí ó sì so èso. Nígbà tí ó ṣe, àwọn èso wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní wọ̀ sílẹ̀, bí wọ́n sì ti ń ba ilẹ̀ ni wọ́n ń bẹ́. Ìgbà tí èyí tí ó kọ́ balẹ̀ bẹ́, ejò kan ti inú rẹ̀ jáde, ó sì bu ọkùnrin tí ó gbìn jẹ. Ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní kérora. Ìgbà tí èso kejì bẹ́, ó di àkéékèé méje, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ta. Ìgbà tí ẹ̀kẹta sì bẹ́, kìnìún kan jáde nínú rẹ̀, ó pa ọkùnrin náà. Ìgbà tí kìnìún náà jẹ èyí tí yóò jẹ lára rẹ̀ tán, èso kẹrin bọ́ sílẹ̀. Nígbà tí ó sì balẹ̀, ó bẹ́. Ọkùnrin náà sì jáde láti inú rẹ̀. Bí ó ti jáde, ó kó egungun ẹni tí kìnìún pa jẹ náà, ó bò ó mọ́lẹ̀, ó sì mú ìwé kan, ó kàn án mọ́ ibojì rẹ̀. Ohun tí ó wà nínú ìwé náà nìyí: eléyìí gbin èso ibi, ó ká ibi, ó pa èrò ìbàjẹ́ ti ọmọnìkejì, òun náà di ẹni ìbàjẹ́. Nígbà tí a tún rìn díẹ̀, a rí ọkùnrin mìíràn tí ó mú èso igi mìíràn lójú wa. Ó gbìn ín, wéré igi hù, wéré ó dàgbà, wéré ó so èso. Nígbà tí ó ṣe, èso kan bọ́ sílẹ̀, ó bẹ́. Bí ó ti bẹ́, ọmọdé kan jáde. Bí ó sì ti jáde, ó kọjú sí ọkùnrin náà, ó tẹríba. Ó ní, ìwọ ló tọ́jú mi nínú àìsàn mi ìjẹ́lẹ̀, mo di tìrẹ. Ìkejì nínú èso náà tún balẹ̀, ó tún bẹ́. Bí ó sì ti bẹ́, ni ọmọ mìíràn jáde, ó tún kọjú sí ọkùnrin náà, ó tẹríba. Ó ní, ìgbà tí àwọn òbí mi wà ní gbèsè, ìwọ ló ràn wọ́n lọ́wọ́ tí wọ́n yọ, mo di tìrẹ. Èso kẹta sì tún wọ̀, ó bẹ́. Ọmọ kan tún ti inú rẹ̀ jáde, ó tún kọjú sí ọkùnrin yìí, ó tẹríba. Ó ní, owó tí o ná fún mi nígbà tí mò ń lọ sí ilé ìwé kì í ṣe kékeré, mo di tìrẹ. Nígbà tí ó ṣe ni àwọn ọmọ mẹ́ta yìí gun igi náà lọ, tí wọ́n já èso kọ̀ọ̀kan fúnra wọn. Èkíní fọ́ tirẹ̀ mọ́lẹ̀, ilé ńlá kan yọ jáde. Èkejì fọ́ tirẹ̀, ó di ogúnlọ́gọ̀ ohun ọ̀sìn. Ẹ̀kẹta fọ́ tirẹ̀ mọ́lẹ̀, àpótí owó góòlù, fàdákà àti dáyámọ́ǹdì sì kún ilẹ̀ kìtìkìtì. Lẹ́yìn èyí, wọ́n kọjú sí ọkùnrin náà. Wọ́n ní, èyí ni nǹkan tí o gbìn, ó dìgbà. Bí wọ́n sì ti wí bẹ́ẹ̀ tán, ilẹ̀ la ẹnu, ó gbé wọn mì. Báyìí ni wọ́n wọ ilẹ̀ lọ. Ọkùnrin náà sì kó àwọn nǹkan wọn nì. Ó bẹ̀rẹ̀ sí ní gbé wọn ní ọ̀kọ̀ọ̀kan wọ ibi kan báyìí lọ. Àwa náà sì kọjú sí ọ̀nà wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi ọkàn bá ìtàn náà lọ bí a ti ń kà. Ẹ ṣe ibi tí a ti dánu dúró dé lónìí nìyí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Adéṣọlá, ẹwà èdè tí ń fi ẹwà àti àṣà èdè Yorùbá dábìrà. Ó dìgbà kan náà.